ní ìgbẹ̀yìngbẹ́yín olóyè Sunday Igboho ó padà gba ìtúsílẹ̀ ó sì lè wá sí orílẹ̀-èdè Nàìjíríà tàbí orílẹ̀-èdè tó bá wù ú ní ìgbàkúùgbà tàbí àsìkò tó bá wù ú láti ìsinyìí lọ. Ajà fún ẹ̀tọ́ ọmọnìyàn àti ẹni tó ń pè fún ìdásílẹ̀ orílẹ̀-èdè Yorùbá Sunday Adéyẹmọ, ẹni tí ọ̀pọ̀ àwọn ènìyàn mọ̀ sí Igboho ṣà owó baba dání, ó ti gba ìtúsílẹ̀ báyìí ní orílẹ̀-èdè Benin Republic lábẹ́ òfin. Tẹ́ ẹ bá gbàgbé, ó ti tó bí ọdún méjì sẹ́yìn báyìí tí olóyè Sunday Igboho tó ti wà ní àtìmọ́lé ní ìlú Kotonu ní orílẹ̀-èdè Benin Republic. Gẹ́gẹ́ bí àtẹ̀jáde tó wa lọ́wọ́ ní òru mọ́jú òní ni wọ́n ti fi léde wípé olóyè Sunday Igboho ó ti rí ìtúsílẹ̀ gbà lábẹ́ òfin àti wípé òfin kankan kò takò ó mọ́ láti wọ orílẹ̀-èdè Nàìjíríà tàbí láti lọ sí orílẹ̀-èdè tó bá wù ú. Ìrètí sì wà wípé tìlù-tìfọn tijó tayọ̀ ni àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà àti àwọn ojúlówó ọmọ Yorùbá ni wọ́n ṣe pàdé olóyè Sunday Igboho tó bá fẹ́ wọ ìlú bàbá rẹ̀ tí í ṣe orílẹ̀-èdè Nàìjíríà. Ṣé ọmọ olóore kò ní kú sípò òṣìkà? Bẹ́ẹ̀ ni akọni èèyàn wọn kì í ṣojo. Olóyè Sunday Igboho ló padà gba ìtúsílẹ̀ ní orílẹ̀-èdè Kotonu níbi tó wà láti ọjọ́ yìí wá. Gẹ́gẹ́ bí àwọn ìwé ìròyìn àti àwọn ìròyìn tó wa lọ́wọ́ ní yàjóyàjó bó ṣe fi léde ni wọ́n ti sọ wípé Sunday Igboho ó ti ń fò fáyọ̀ báyìí, ó sì ti wà ní òmìnira tí ó lè wọ orílẹ̀-èdè bàbá rẹ̀. Tẹ́ ẹ bá gbàgbé, ní ọdún 2021 ni olóyè Sunday Igboho ló bẹ̀rẹ̀ sí ní gbógun ti àwọn Fúlàní adaranjẹ̀ tí wọ́n ń pa àwọn ènìyàn ní orílẹ̀-èdè Nàìjíríà pàápàá jùlọ ní ilẹ̀ Yorùbá, tó sì gbógun tì wọ́n wípé kí wọ́n má pa àwọn ọmọ ìyá òun tán. Ó sì tún pè fún ìdásílẹ̀ orílẹ̀-èdè Yorùbá. Gbogbo àwọn nǹkan wọ̀nyí ni àwọn iléeṣẹ́ ológun àjọ DSS ni wọ́n fi kọlu ilé rẹ̀, tó sì mórí bọ́ tó fẹ́ takọ́sọ́ lọ sí orílẹ̀-èdè Germany pé kó gba orílẹ̀-èdè Benin Republic kọjá ni àwọn ọmọ ológun ní Benin Republic ni wọ́n ṣe na ọwọ́ gan-an. Ṣùgbọ́n o, àti gbẹ́ndú àti ahéré, olóyè Sunday Igboho ó ti gba ìtúsílẹ̀ báyìí, ó sì ti lè wọ orílẹ̀-èdè Nàìjíríà lásìkò tó bá wù ú. Ọpẹ́ o, Sunday Igboho ó ti rí ìdáǹdè gbà, ó sì ti ń fò fáyọ̀ báyìí. Ẹ̀yin olólùfẹ́ orílẹ̀-èdè Yorùbá Nation, ẹ máa dúpẹ́ lọ́wọ́ Olúwa.